jọ gbé tó alárinrin. ẹni bá máa gbé kó bá wa dárò wá ró, ẹni bá màlùkù kó bá wa dárò ó sùn, ẹni bá mọ lékèlékè kó bá wa dárò ẹ fún. gbogbo ẹ̀dá tó bá mọ bàbá wa Lanrewaju Adepoju á mọ̀ wípé ikú ti mú ẹni rí lọ láàrin wa, láàrin akéwì, láàrin àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, láàrin àwọn eléré orí ìtàgé, láàrin àwọn òǹkọ̀tàn ní ilẹ̀ Yorùbá. Ikú mú gbajúgbajà akéwì asọ̀tàn ni bàbá Lanrewaju Adepoju, ikú mú wọn kúrò láàrin wa. Èmi wá lénìí láti wá bá wa sọ̀rọ̀ lórí ìwọ̀nba díẹ̀ tí mo mọ̀ nípa bàbá Lanrewaju Adepoju. Bó tilẹ̀ jẹ́ pé nígbà tí àwa wà ní kéékèèké, àwọn bàbá mi wọn ò ní orin méjì tí wọ́n máa ń tẹ̀ tí wọ́n bá fẹ́ play orin, tí wọ́n bá fẹ́ tẹ àwo orin késẹ́ẹ̀tì nígbà náà àwo aláwo fẹ̀ǹfẹ̀ báyìí tí wọ́n bá fẹ́ play ẹ̀ ní orí ṣéńjà láyé àtijọ́. Orin tí wọ́n sábà máa ń tẹ̀ jù àbí ewì òun náà ni ti bàbá wa Lanrewaju Adepoju. Kí ló wá fa ayépé méjì? Ayépé méjì nítorí wípé ìpín méjì láyé, ọjọ́ bíbí ni àti ọjọ́ ìpapòdà kúrò láyé, ọjọ́ ìbí àti ọjọ́ ikú. Ilé ìmú sọ wípé ayépé méjì. Bí a bá wo ilé ayé naturally, a rí wípé ayé yìí pé méjì. Àkókò tó fún bàbá Lanrewaju Adepoju. Ọjọ́ kan ni wọ́n kí wọn kú ewu ọmọ ní ìdílé wọn. Ọjọ́ kan náà ni wọ́n sì kí wọn pé ẹ kú ara fẹ́ra kù Lanrewaju Adepoju. Eléyìí tó túmọ̀ sí wípé gbogbo ẹ̀dá tó wà láyé ẹ jẹ́ ká múra síre. Wọ́n ní ẹni bá ń ṣeré kó múra síre, ẹni bá ń ṣèkà kó múra síkà, àtòrè àtìkà ọ̀kan ò ní gbé. Bàbá Lanrewaju Adepoju ó ti ṣe tiẹ̀, ó ti lọ. Bí ẹ bá wò dáadáa, bàbá yìí kò sí ohun ìrírí ayé kan, kò sí ohun kankan tó ń ṣẹlẹ̀ ní abẹ́ ọ̀run yìí tí bàbá yìí yóò ṣàìfètè kan lórí ewì kíké láyé àtijọ́. Kò sí ohun tí bàbá yìí yóò sọ̀rọ̀ nípa ẹ̀ tán. Àwọn kà díẹ̀ fún wa lórí àwọn àwo orin bàbá àbí àwọn àwo ewì eléyìí tí bàbá ṣe láyé àtijọ́. Láyé àti lára ẹ̀ láti rí àwo orin tí wọ́n pè ní ayétótó. Lẹ́yìn náà, kádàrá, ìpinnu, ikú Awólọ́wọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bàbá yìí sọ̀rọ̀, ó forin ṣe wáàsí, ó forin ṣe ìkìlọ̀, ó fi orin ṣe oríṣiríṣi ní ìgbésí ayé bàbá yìí kó tó kú. Gbogbo ẹ̀dá tó ń bá mọ ìgbà tí àwọn ológun tí wọ́n lé kókó ní ilẹ̀ Nàìjíríà, bàbá yìí ó láyà bíi kìnìún. Bàbá yìí á sì fi àwo ewì rẹ̀ a fi nà wọ́n ní pọ̀pá, a fi nà wọ́n ní pàṣán nígbà náà, pàṣán ọ̀rọ̀ láyé ìgbà táwọn wí. Bàbá Lanrewaju Adepoju, bàbá yìí gbìyànjú nípa pé ó fi orin, ó fi ewì, ó fi tún ayé ṣe ní ìgbà tiwọn. Bàbá yìí lògbà pẹ̀lú bàbá wa olóògbé Awólọ́wọ̀ àti àwọn èèyàn jàǹkàn bẹ́ẹ̀ láyé àtijọ́. Bàbá yìí fi ìlú Ìbàdàn sí ibùgbé. Bàbá yìí sì máa ń kéwì, ó máa ń kọrin, eléyìí tó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọmọ aráyé láǹfààní. Bí a bá ń sọ̀rọ̀ nípa entertainment, ìyẹn nípa ìdánilárayá, àwo orin bàbá yìí àti àwọn àwo ewì rẹ̀ ó jẹ́ ohun tí àwọn bàbá wa tí wọ́n yàn láàyò láyé àtijọ́ láti máa gbọ́, láti máa fi ṣararindin. Pàápàá jùlọ nígbà tí wọ́n bá lọ lẹ́yìn iṣẹ́ òòjọ́ wọn, tí wọ́n bá dé lọ́wọ́ alẹ́, wọ́n á gbé àwo orin bàbá Lanrewaju Adepoju, wọ́n á máa gbọ́ àwọn ewì akọ́nilọ́gbọ́n lóríṣiríṣi. Bí a bá ń sọ̀rọ̀ nípa pé ká kọ́gbọ́n, bàbá yìí ó fi àwo orin rẹ̀ àti àwọn ewì rẹ̀ ó fi kọ́ àwọn ènìyàn lọ́gbọ́n, ó fi là wá lọ́yẹ̀ lóríṣiríṣi láyé àtijọ́.
bí a bá ń sọ̀rọ̀ nípa ìtàn, bàbá Lanrewaju Adepoju ó máa ń sọ ìtàn oríṣiríṣi nínú àwọn àwo orin rẹ̀ láyé àtijọ́. Ó fi jẹ́ wípé kò sí ohun tí bàbá yìí tí kò ṣàì fi ẹnu ẹ̀ kàn lórin, léwì àti ní ìtàn nígbà ayé bàbá Lanrewaju Adepoju. Ṣé bí ohun tí bàbá sọ òun là ń wí yìí? Kí ni a ó sọ nípa tiẹ̀ nígbà tí o bá kú, nígbà tí o bá lọ? Ojú tó ń wò mí, etí tó ń gbọ́ mi, ìkànnì Àtẹnuwíjọ́ lẹ̀ ń gbọ́. Àtẹnuwíjọ́ lèmi tẹ̀ ń gbọ́ bákan náà. Ẹ wò ó, ẹ bá wa share program yìí. Àwọn ọmọ wa, ẹ jẹ́ kí àwọn náà kí wọ́n lọ, kí wọ́n gọ́gù àwo orin bàbá Lanrewaju Adepoju. Ẹ máa bá wa play rẹ̀, ẹ jẹ́ káwọn náà ó máa gbọ́, ẹ jẹ́ ká kọ́gbọ́n, ẹ jẹ́ ká gbọ́ ohun tí bàbá yìí ohun tó sọ láyé àtijọ́. Bàbá Lanrewaju Adepoju. Ikú ti pa bàbá, ikú ti mú bàbá lọ. Bàbá ti lògbà tiẹ̀ nílé ayé, ó ti ṣe ìwọ̀nba tí Olódùmarè rán láti wá ṣe nílé ayé. Gbogbo ẹni tó bá bá bàbá lògbà, àwa náà ń lo díẹ̀ nínú ìgbà bàbá kó tó di wípé wọ́n fẹ̀yìntì pé wọn ò ṣe àwo orin mọ́, kó tó di pé wọ́n fẹ̀yìntì wọn ò kéwì mọ́ sí inú àwo orin láyé òde òní àtọ̀ sí èyí tí wọ́n ti ṣe láyé àtijọ́. Ṣùgbọ́n wọ́n ní bí onírèsé ò bá fíngbá mọ́ èyí tó ti fín sílẹ̀ ò ní parẹ́. Bónírèsé ò bá fíngbá mọ́ èyí tó ti fín sílẹ̀ ò ní parun. Iṣẹ́ bàbá Lanrewaju Adepoju, iṣẹ́ wọn sì wà síbẹ̀ tó ń fọ́nù gẹ́gẹ́ bí akọni lẹ́yìn wọn. Gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká ṣe rere o, ẹ jẹ́ ká fi ohun rere lọ́lẹ̀ kí wọ́n lè máa wí nípa tiwa wípé àwa náà gbìyànjú àti ṣìwọ̀n tí a lè ṣe ní orílẹ̀ ayé. Bàbá Lanrewaju Adepoju, bàbá gbìyànjú tiẹ̀, ó ṣe tiẹ̀ láyé àtijọ́ ní Nàìjíríà láti fi àwo orin àti àwo ewì wọn láti fi la àwọn ìjọba lọ́yẹ̀, láti fi tọ́ wọn sọ́nà, láti fi gbà wọ́n níyànjú kí wọ́n máa ṣe dáadáa àti déédéé sí àwọn mẹ̀kúnnù ní ayé ìgbà náà. Wọ́n dojú ogun kọ bàbá lóríṣiríṣi. Àwọn sójà, àwọn ọlọ́pàá, wọ́n threaten bàbá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà ti fọlọ́pàá pé bàbá Lanrewaju Adepoju. Ṣùgbọ́n ẹni tí a bá ti fi òótọ́ rán wá láti òde ọ̀run wá, bàbá yìí ò yẹ kó gbò kúrò nídìí òótọ́ sísọ láyé ìgbà tí bàbá Lanrewaju Adepoju nígbà tí wọ́n ń ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tí wọ́n ń ṣiṣẹ́ kéwì àti ìtàn sísọ ní ìgbà tiwọn nígbà náà lọ́hùn-ún. Èmi àti ìwọ, kí ni àwa ń ṣe tí a ó fi jẹ́ ìtàn rere lẹ́yìn wá ọ̀la? Ṣé kìí ṣe pé owó làwa ń dù? Bàbá Lanrewaju Adepoju láyé àtijọ́, yàtọ̀ sí owó eléyìí tí wọ́n bá rí lórí àwo orin wọn láyé ìgbà náà, àwọn eléyìí kìí ṣẹni tí máa ń dìrẹ́bẹ̀ tàbí ẹni tí máa ń sá kúbẹ́kúbẹ́ lábẹ́ ìjọba kan, nítorí wọ́n gbàgbọ́ wípé bí ẹnu bá ti jẹ dòdò, ó ṣeé ṣe kí irú ẹnu bẹ́ẹ̀ má lè sọ òdodo láyé ìgbà náà. Ṣùgbọ́n bàbá Lanrewaju Adepoju kò yẹ bẹ́ẹ̀ ní kò gbò nínú sísọ òtítọ́ láyé àwọn ìjọba fipámúni ní Nàìjíríà láyé ìgbà náà lọ́hùn-ún, ní ayé 1970s 80s wá sí àkókò tí bàbá tí wọ́n ń ṣe àwọn, ní àkókò tí bàbá ń ṣe àwọn ohun orin tí à ń sọ yìí. Gbogbo èmi àti ìwọ tí a jọ ń gbọ́ mi, tí a jọ ń wò mí, ó ṣe pàtàkì láti fi ìtàn rere lọ́lẹ̀ gẹ́gẹ́ bí Lanrewaju Adepoju, bàbá akéwì ilẹ̀, asọ̀rọ̀ asọ̀tàn ní ilẹ̀ Nàìjíríà. Bàbá, iwájú tí o kọjú sí ó máa dára o, ẹ̀yìn tí ẹ fi sílẹ̀ kò ní bàjẹ́. Olódùmarè á bá wa tẹ́ Lanrewaju Adepoju sí afẹ́fẹ́ rere. Ó di gbére, ó di gbére. Bàbá Lanrewaju Adepoju, má jọ̀kùnkùn kó o má máa jẹ kòló, òun wọn bá ń jẹ lájùlé ọ̀run ni kó o máa bá wọn jẹ. Èmi Adémọ́lá Adéyínká Àtẹnuwíjọ́, èmi fúnra mi mò ń ṣe lédè lẹ́yìn rẹ̀ pẹ̀lú gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àti àwọn pèdèpèdè pátápátá ní ilẹ̀ Nàìjíríà. Lanrewaju Adepoju, sùn re o.